ìwòyí ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Olólùfẹ́ yín Ọmọrìnsínúọlá Àjàgbé ti dé yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Mo fi àsìkò yìí kí gbogbo àwọn olólùfẹ́ tí ó lo àsìkò wọn láti wo gbogbo àwọn fọ́nrán tí mo ti gbé jáde. Mo mọ rírì àsìkò yín. Mo mọ̀ wípé ìfẹ́ ló mú kí ẹ máa wo ohun tí Ọmọrìnsínúọlá Àjàgbé fi àsìkò láti gbé sórí afẹ́fẹ́. Ẹ káre, mo mọ rírì yín. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò, gbogbo yín ni mo mọ rírì. Ẹ ṣé, mo dúpẹ́ o. Lónìí mo fẹ́ sọ̀rọ̀ lórí oúnjẹ ilẹ̀ Yorùbá. Ní fọ́nrán yìí, ní sísẹ̀ntẹ̀lé, màá mọ mẹ́nuba àwọn irè oko àti oúnjẹ tí a lè rí nínú wọn gẹ́gẹ́ bí oúnjẹ ilẹ̀ Yorùbá. Fún tòní, ohun tí mo fẹ́ mẹ́nuba ní oúnjẹ ilẹ̀ Yorùbá. Ká wo iṣu gẹ́gẹ́ bí ọ̀kan lára irè oko. Yorùbá wọ́n máa ń pa òwe kan wá ní òrìṣà bí ọ̀fun òsì, ojoojúmọ́ ló ń gbẹbọ. Oúnjẹ ṣe pàtàkì fún àgọ́ ara. Oúnjẹ làwọ̀ ara, òun ni ẹwà rẹ̀ pẹ̀lú. Nígbà tí ènìyàn kò bá jẹun, ó máa ń mú kíni? Ó máa ń mú kíru ẹni bẹ́ẹ̀ kó ní àárẹ̀ ara. Á dàbí ẹni wípé kò sí okun nínú rẹ̀ mọ́. Ṣùgbọ́n ní kété tí a bá jẹun, okun á padà wá. Àwọn oríṣi oúnjẹ ló wà. A ní oúnjẹ ìpanu, a ní èyí tó jẹ́ oúnjẹ tó ń fúnni lókun, a ní èyí tó ń mú ara sọdí, a ní èyí tó yẹ pé ó ń ṣe kíni? Ó ń fún wa ní àǹfààní láti ní àwọn nǹkan kan tí ó ń gbé ara ró, là ń pè ní oúnjẹ asẹ̀míró, ó wà fún bẹ́ẹ̀. Ṣùgbọ́n fún fọ́nrán yìí, ohun tí mo fẹ́ mẹ́nubà ní irè oko, pàápàá jùlọ iṣu. Nílẹ̀ Yorùbá, àwọn oúnjẹ wo ló ń tinú iṣu jáde? Àwọn kan ṣe lérò pé òkè lórí igi náà ti ń ká iṣu. Bẹ́ẹ̀ kọ́ o, wọ́n ń wú iṣu nínú ilẹ̀. Nígbà tí a bá gbin iṣu tó bá yá, á tóbi, á sì tó àsìkò tí a lè mú, tí a lè sọ di jíjẹ. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa wípé ohun tí mo fẹ́ mẹ́nubà òun ni iṣu. Ká wo àwọn oúnjẹ tí a lè rí nínú iṣu. Ẹ káàbọ̀ sí yàrá ọgbọ́n. Àwọn àṣà Yorùbá kan bẹ tí kò yẹ ká sọnù. Ní ayé àtijọ́, tí ìyàwó tó bá kọ́ wọnú ilé, gbogbo ọmọ ilé tán bá bí ṣáájú àsìkò tó wọlé ọkọ, kódà lọ́jọ́ tó wọlé ọkọ tán bá bímọ lówùúrọ̀ tó bá wọlé lálẹ́, kò jẹ́ pé irú ọmọ bẹ́ẹ̀ lórúkọ. Nǹkan tí àwọn Yorùbá tí wọ́n ń gbìyànjú láti kọ́ àwọn ènìyàn wọn ní ìbọ̀wọ̀ fún àti mímọ rírì ọmọnìkejì. Oríṣiríṣi orúkọ làwọn ìyàwó ilé ni wọ́n máa ń pe àwọn ọmọ ilé. Àwọn orúkọ bíi ayílukọ, èyí tó bá sanra nù wọn, wọ́n á pè ní ayílukọ, èyí tó bá ti ń yí káàkiri tó bá sanra. Yorùbá pẹ̀lú onírúurú àwọn nǹkan ìyanu àti ìbọ̀wọ̀ fún. Ẹ káàbọ̀ padà sí yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Gẹ́gẹ́ mo ṣe sọ fún wa lẹ́ẹ̀kan wípé mo fẹ́ sọ̀rọ̀ lórí iṣu. Àwọn oúnjẹ ilẹ̀ Yorùbá wo la lè fi iṣu ṣe? Ẹ jẹ́ ká wo àsáró. Àsáró elépo rédérédé. Yorùbá lára àwọn oúnjẹ wọn òun ni àsáró wà. Iṣu la sì ń lò. Nígbà tí wọ́n bá bẹ iṣu, wọ́n á gé kéékèèké sínú kòkò tí wọ́n fẹ́ fi sè é. Wọ́n á fi ata sí i àti onírúurú nǹkan mìíràn tí wọ́n bá fẹ́ níbẹ̀. Ẹ má gbàgbé, ìran Yorùbá ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wọn kì í jẹ ohun tí ẹ̀ ń pè ní magí amóúnjẹdùn. Ṣùgbọ́n onírúurú ọ̀nà ni wọ́n ń gbà ṣe oúnjẹ wọn tó sì ń ládùn láì fi ohun tí à ń pè ní magí lóde òní láì fi sí i. Wọ́n á ṣe àsáró. Tí wọ́n bá ti bẹ iṣu, wọ́n á gé iṣu náà ní kéékèèké. Tí wọ́n bá ti gé iṣu tán, wọ́n á dà sínú kòkò, wọ́n á fi iyọ̀ sí i. Nígbà tí wọ́n bá ti fi iyọ̀ sí i, tó bá ti dé gbèdéke kan, wọ́n á data sí i, wọ́n á fi epo sí i. Wọ́n lè mú edé kí wọ́n fi díẹ̀ sí i. Ìgbà mìíràn ó lè jẹ́ pé bóyá ẹja mìíràn, ẹja odò, wọ́n lè fi sí i. Wọ́n á rò papọ̀, oúnjẹ ti délẹ̀. Kí tún lóúnjẹ mìíràn tá a lè rí nínú iṣu? A lè rí iyán. Tí wọ́n bá mú iṣu tán bẹ́ẹ̀, tí wọ́n kó sínú ìkòkò, tí wọ́n dáná mọ́, nígbà tó bá ti bẹ̀rẹ̀ sí ní tú, wọ́n á kó sínú odó, wọ́n á gún, á lẹ̀ lọ́wọ́. Lóde òní onírúurú ọ̀nà làwọn èèyàn ti ń gbà láti jẹ iyán. Wọ́n lè bẹ iṣu kan ṣá kó gbẹ,
kán wá lọ̀ kó dàbí èlùbọ́ kí wọ́n máa rò ó bí ìgbà tí wọ́n ń ro àmàlà jẹ. Àwọn kan tún ti ní àǹfààní láti ní ẹ̀rọ tí wọ́n lè ṣe kí ni o tán lè taná mọ́ tí ó sì lọ iṣu papọ̀ tí ó fún wọn ní iyán. Ṣùgbọ́n ní ilẹ̀ Yorùbá ní ayé àtijọ́, wọ́n á kó iṣu sínú odó, nígbà tí wọ́n bá ti ṣe tó ti jiná, wọ́n á gún á lẹ̀ lọ́wọ́. Oríṣi ọbẹ̀ náà lè fi jẹ iyán, wọ́n lè ṣe ọbẹ̀ ìsápá, ọ̀pọ̀ ẹlòmíì ò tilẹ̀ mọ ohun tán pè ní ìsápá. Ayé lọ à ń tọ́ Yorùbá káre. Wọ́n á ṣe onírúurú ọbẹ̀ láti fi jẹ iyán. Èyí tún ni oríṣi oúnjẹ mìíràn tá a lè rí nínú iṣu. Ìjẹ́ mọ̀ wípé a lè fi iṣu dín àkàrà, ìyẹn là ń pè ní ọ̀jọ̀jọ̀. Àwọn abẹ iṣu wọ́n á rin, ó ti ní nǹkan kan tán máa fi rin, irú nǹkan yìí ni wọ́n fi rin ilá lóde òní. Wọ́n á ṣe kí ni o, wọ́n á fi rin, wọ́n á wá fi ata sí, wọ́n á fi àlùbọ́sà sí, wọ́n á fi iyọ̀ sí, wọ́n á wá pò papọ̀, wọ́n á gbé epo kaná. Nígbà tí epo yìí bá ti gbóná, wọ́n á dà sí inú rẹ̀, wọ́n á sì kó jáde nígbà tó bá ti dé gbèdéke tán fẹ́ kó dé ní gbígbẹ. Wọ́n ṣe kí ni o, wọ́n lè fi mú ògì, wọ́n sì lè kí ni o, òyìn tí à ń pè lógì, ó ní ẹ̀kọ. Wọ́n lè fi jẹ ẹ̀kọ jíjẹ, wọ́n sì lè fi mu ẹ̀kọ mímu. Wọ́n sì lè jẹ lásán kí wọ́n mu mi sí i. Wọ́n lè fi sí oúnjẹ ìpanu. Kí tún lóúnjẹ mìíràn tí a lè rí nínú iṣu? A lè fi iṣu ṣe èlùbọ́ kó di ọkà fún wa, èyí tí à ń pè ní àmàlà. Nígbà tí a bá bẹ iṣu, wọ́n á rẹ́ lómi gbígbóná fún bíi sáà kan, wọ́n á dà á kúrò. Lẹ́yìn náà wọ́n á dà á sínú oòrùn, á gbẹ. Nígbà tó bá ti gbẹ yìí, wọ́n á lọ̀ á kúnná. Nígbà tí wọ́n bá fẹ́ ro ọkà, èyí tí à ń pè ní àmàlà, wọ́n á gbé omi kaná. Nígbà tí omi bá ti hó, wọ́n á bu èlùbọ́ sínú rẹ̀, wọ́n á rò papọ̀, wọ́n á fà á mọ́ra, á ṣe kí ni o, á dùn bù lọ́wọ́. Oríṣi ọbẹ̀ la lè fi jẹ àmàlà náà. A lè lo gbẹ̀gìrì, ọbẹ̀ kan tún nìyẹn o, nínú ẹ̀wà náà ti ń rí gbẹ̀gìrì. A lè lo ewédú, a lè lo ilá, a sì lè lo nǹkan mìíràn. Nígbà mìíràn tí a bá tún pàdé ní yàrá ìkẹ́kọ̀ọ́ yìí, màá gbìyànjú láti mẹ́nu bà àwọn oúnjẹ mìíràn tí a tún lè rí lónírúurú àwọn irè oko. Nígbàkúgbà tó bá wo fọ́nrán yìí, gbìyànjú láti fi ṣọwọ́ sí àwọn tó máa ní ìfẹ́ láti wò ó. Mọ́ gbàgbé láti fi èrò ọkàn rẹ náà hàn. Mọ́ sì gbàgbé wípé mo sọ fún wa wípé ẹnikẹ́ni tó bá ní àkọsílẹ̀ kan tó fẹ́ túmọ̀ rẹ̀ yálà láti inú èdè Gẹ̀ẹ́sì sí èdè Yorùbá tàbí láti inú Yorùbá sínú èdè Gẹ̀ẹ́sì, kó gbìyànjú láti fi irú iṣẹ́ bẹ́ẹ̀ bẹ̀ mí, màá jẹ́ inú rẹ̀ á sì dùn sí i. Ẹ ṣé gbogbo ẹ̀yin olólùfẹ́, títí tá a ó tún fi pàdé ní yàrá ìkẹ́kọ̀ọ́. Ó dàbọ̀.